Mrs. Muji lady. I want to be Dallas, state of Texas. I want to you as a connection with Dr. Muji. I want to Yankee connection now. Dr. Muji. Dr. Muji. Orí ọ̀fẹ́ ilé ìtura ilẹ̀ ìgbà Amẹ́ríkà. Dr. Muji. Bàbá rẹ̀ rábí ọmọ. Dallas. Gbogbo state of Texas. Dallas ní the state of Texas. Dr. Muji. Ẹ ti gòkè gbogbo. Olúwa ló bẹ̀rẹ̀ náà. Ìbàdàn mẹ́jọ lọ́tọ̀. Dr. Muji. Àwọn ti Dallas l'Amẹ́ríkà mi. Àwọn ti Dallas l'Amẹ́ríkà màmá rẹ̀. Ẹ ti gòkè gbogbo. Olúwa ló bẹ̀rẹ̀ náà. Lọ́wọ́ ọ̀rọ̀ ẹ̀ ní èrè ìlú. Ẹ ti gòkè gbogbo. Lọ́wọ́ ọ̀rọ̀ ẹ̀ ní èrè ìlú. Ẹ ti gòkè gbogbo. Dr. Muji, àwọn tèmi kọ́kọ́yá, Dr. Bọ́lájí, ọ̀bàdé tuntun lóyá. Bọ́lájí, Dr. ìyàwó yín lẹ tún fẹ́ máa lówó fún mi. Ìyàwó yín ò ní ibi owó yìí. Dr. Bọ́lájí làbáyọ mi. Ó sọ fún Adébútù pé olóòjọwọ́ ó yẹ ká jẹ bí àgbà. Ọlọ́run ọba ló gbé yín ká ọ̀gẹ̀ níjọba láyé. Ó ní olóòdì jọ̀wọ́ ọ̀gẹ̀ kájà bí ìlúkà. Dọ́tọ̀ ọkọ̀ tó wọ yé ni ló sì gbé àyà. Àyà tó wọ yé ni ló sì gbé àyà. Wẹ́rẹ́ kan yàtọ̀, owó mẹ́ta ṣe gbà ọ́. Bọ́lájú, ẹ̀yin lọ́wọ́ bàbá lóore tó lélẹ̀. Ọdún méjì ló sílẹ̀ wọn lọ́lẹ̀ lẹ́bùn bá ní bàbá lóore. Wọ́n á ti wá dé. Dr. Bọ́lájí ló ní tèmi ti wá. Ọkọ̀ ọ̀rẹ́dẹ̀ tuntun máa ma jọ̀wọ́. Bọ́lájí, bóyá Bọ́lájí ẹ̀ẹ́jẹ̀ kò tọ́kọ̀ yìí ọ̀rọ̀ sọ. Lárẹ̀wájú, Abioro, ẹ̀ẹ́jẹ̀ kò tọ́kọ̀ yìí ọ̀rọ̀ sọ. Bọ́lájí lóyá. Bọ́lájí. Túmọ̀túmọ̀ àbí ọ̀rọ̀ ààrẹ. Ọmọ wọn ni mo kí ẹ̀rẹ́ ní àbídàgbà òkè. Àbí ọ̀rọ̀ sálọ láyọ̀ nínú síbi yẹn. Wọ́n lọ́wọ́ wọn ló gbé ìgbà tuntun. Bọ́lájí àbáyọ. Ọkọ̀ adé tútù lé ní dàgbà nígbà òní gbòdì sípò. Mo bá sọ pé níní owó lágbára, àìní owó lágbára. Olóyè lóye kálá wà tó kọ́ mi. Mo ní níní owó lágbára sẹ́, àìní owó lágbára. Níní owó lágbára, àìní owó lágbára. Dọ́tọ̀, bóyá èmi fẹ́ kí rí mo nílò ìwọ́n lágbára. Ọkọ̀ tútù, àǹtí tútù. Tàbáṣà ti parí ẹgbẹ́ lọ́dọ̀ pàdé ọwọ́ ní ọ. Èmi bá ti rí wọn nínú ìwà ọlọ́run. Ó wọ iye ọlọ́kùnrin sí ọba alábẹ̀, sí ọba aláyọ̀, ọkùnrin aláyọ̀, ayọ̀ ọ̀gẹ̀, àjọba alábẹ̀, ìgbà àti ìgbàlẹ̀ mọ́tò ní lórí. Ajọ́ ìrọ̀lẹ́ ọdún ọ̀pọ̀tù, ọdínú Adétutù. Ayọ̀dọ̀tọ̀ pé ayọ̀rere lábẹ́dẹ̀ ọkọ. Tútù ayọ̀rere lábẹ́dẹ̀ ọkọ. Bàbá mi kí bàbá rere jálù láti ayọ̀ bí olùsọ.
sọ́ni fábílé aláwálé ayá àdí yóò máre mọ́mí búkì gbogbo búkì àti búkì yẹn ti jẹ́ jìkì ní ẹni búkì ẹjọ́ búkì ayọ̀mí ọlọ́ ẹjọ́ náà ìbá àṣọwọ́ òkọ́lá àlàáfíà nílẹ̀. Olè àbíọ́rò. Abioro ìgbókíá èrè àrídáná. Abioro ìgbókíá èrè àjọwọ́. Ìgbókíá èrè àtiwá. Abioro gbogbo yìí wọ sẹ́kọ̀ọ́ lẹ́jọ́ ní ọ̀rọ̀. Abioro bóyá àtúntì bí. Abioro ọkọ̀ orékèlè wà dúkì nǹkan lábẹ́ ó fọ́jú bí. Abioro Amẹ́ríkà. Abioro ó fọ́jú bí. Amẹ́ríkà. Abioro ọmọ ọ̀lẹ́ ayé ọ̀gá ọ̀gá. L'Amẹ́ríkà. Abioro ọmọ ọ̀lẹ́ ayé ọ̀gá ọ̀gá. Dr. Bọ́lájí Aláyọ̀mí dáadáa, Bọ́lájí náà rè é. Àǹtí tutù, ẹ ti lówó lọ́wọ́ ọkọ yìí, ẹ fáwọn lówó rẹ̀. Adé tutù, ọba ọ̀rẹ́ o. Abíọ́rò kò ṣe é, ọba ọ̀rẹ́. Ògìlè dọ́tọ̀, ògìlè adé tutù lè dídà. Àǹtí tutù, gbogbo ti lẹ́kọ̀ọ́ wa lọ. Adé tutù bàbá dáadáa. Dọ́tọ̀, àǹtí tutù ò tí ì fún wa lówó wa. Àǹtí tutù ẹ sanwó àwọn fáìsì yẹn. Ọlọ́lá láyé mi. Ọtún máa kẹ́ òbí mi jọ. Ọtún máa kí n kọ́ bọ́ìsì. Ọtún máa ṣàlọ́ láyé mi. Kẹ́sọ̀ tọ́jú títí èdè owó lọ́dọ̀ kọ́lẹ́sọ̀ yọ. Aláṣẹ gbogbo ọdún tí a gbé. Ẹsẹ̀ ìdílé lọ́kọ́ ní lọ́kọ́ nàgbà ìjọ. Ó títí àlàyé. Ọtún máa dé orí. Ẹ máa fi tọ́jú orékè lẹ́la títí bàbá. Títí àlàyé. Orí kíkọ voice. Ó ti sọ lọ́dún tẹ́lẹ̀ ìwé ìgbésẹ̀. Jẹ́ rí ọ̀yá. Jẹ́ rí ọ̀yá. Sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ ìlú ayọ̀. Oya, ẹ̀yin ọmọ jẹ́ mi, ẹ̀dá kúrò yìí. Àṣìlẹ̀ náà wà lórí, ọjọ́ ní ọmọ tó ń kó àṣìlẹ̀ kan sí. Báwo ń ṣe? Ṣọlá ṣe ẹ̀rọ ọjọ́ tó ẹ̀yà kan lọ́dún. Àṣìlẹ̀ náà wà lórí, ìgbàgbọ́ ìgbàgbọ́ sí. Ọkọ̀ alájà tí a bí wọ́n tàn ló dàbí ọmọ. Ọkọ̀ alájà máa jókòó, ṣọlá lọ jókòó.
mọ́lẹ̀.